ọ̀nà mẹ́ta làwọn èèyàn máa ń gbà ṣe ìdímọ̀ láyé téèyàn bá sọ fún ọ pé ó nífẹ̀ẹ́ rẹ má gbọ́ tiẹ̀ ìwọ ni ó gbọ́ tara rẹ pé kí ni lágbájá nífẹ̀ẹ́ lára mi. Kiramakumullah. minhum ma kana idmatuhum ala rahba nítorí jálò mi ò bẹ̀rù yẹn torí àṣírí ni ó mà pé tóun ò bá tẹ̀ ọ́ ní nítorí tẹ̀ ń lọ́wọ́. ẹlòmíì ò rẹ́dì láti bá o àmọ́ mà yí pé ìdá tó mú wà lọ́wọ́ rẹ tó bá fi lè yọ kì í jáde lára yìí má kàn ẹ̀ jẹ dandan ni kó bá ò fọ ìwọ kó fẹ́ràn yìí da ọwọ́ rẹ ló bẹ̀rù ìfẹ́ kọ́. faminhum ma kana idmatuhum ala rahkiban nítorí mẹ́lòmíì tẹ̀ fún yàn yín sojú kòkòrò bẹ́ẹ̀ ti rí ló fẹ́ rí ó fẹ́ gba nǹkan lọ́wọ́ yín ni kì í ṣe ẹ̀yin ló fẹ́ nítorí nídìí ni tó bá ti gbà tán ẹ̀ ní rí má. ìran kẹta nínú àwọn tí ń ṣe ìdímá minhum ma kana idmatuhum ala muhabbat alhubbu afdalu min al-idma. Kiramakumullah. ìyá náà wá wọlé àwọn olóńṣó ń jẹ́ ń bẹ̀. ẹ jápọ̀ ẹ járí hàn àgbàlagbà. mo wá ní bẹ́ẹ̀ ni a wà ní alánàmú ọ̀rọ̀ ẹyọ kan tí kù tí mo fẹ́ pàkíyèsí wa sí nìyẹn. bàbá wa ṣe òṣàṣìlì. Rahimahullahu ta'ala, amin. bẹ́ǹsì tí wọ́n.